you're the son of his day. Congratulations, happy birthday to you. You're the son of this day. Congratulations, happy birthday to you. You're the son of this day. Congratulations, happy birthday to you. Ẹ jẹ́ ká bọ́ lọ́jọ́ òbí tèmi dúpẹ́. Rèbékà mo dúpẹ́ Ọládùnní abọ́ ọ̀yọ̀pọ̀ òlé lọ́dún lórúkọ Jésù ọba òkè tó dáyé orí ajẹ́ kó o ṣe púpọ̀ lókè pẹ̀. Nígbà àròjinlẹ̀ ló lè mọ pé bẹ́ẹ̀ mi yóò fẹ́ ọ̀gá Olúwa. Nígbà àròjinlẹ̀ ló lè mọ pé bẹ́ẹ̀ mi yóò fẹ́ ọ̀gá Olúwa. Ẹ jẹ́ ká kí mo dúpẹ́ Ọládùnní ọmọ múlẹ́rọ àgbọ̀jẹ̀ nínú akéwì ilẹ̀ yìí ó gbóná ó dáńtọ́ ó ń kéwì lọ́nàrà ọ̀tọ̀ akọni nínú akọni sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń dún mọ̀ọ́rú lórí afẹ́fẹ́. Mo gbà fún ọ̀rẹ́ mi Àdùnní mo pé lọ́lá ó ń pe kísà lédè. Iṣẹ́ tá a ṣe tá a lówó lọ́wọ́ iṣẹ́ tá a ṣe tá a ní láárí iṣẹ́ gidi tó ṣe é gbéraga ni. Ọ̀rẹ́ tó bá bá ní ṣe lásìkò ìpọ́njú lẹ jẹ́ ká pè ní múlẹ̀. Ọjọ́ 19 oṣù keje lọ́jọ́ òbí rẹ̀ Àdùnní mo pé lọ́lá ó yẹ ká bọ́ ọjọ́ ó yẹ kí gbogbo wa ó bọ́ ṣe bẹ́bẹ́. Ọmọ múlẹ́rọ ọ̀rọ̀ rẹ̀ ń tẹ́ gbogbo ìlú lọ́rùn. Àdùnní ṣe bọ́pọ̀ ni wọ́n jọ bí yín lọ́jọ́ sí tí wọ́n ti kú tí wọ́n ti tẹ́rí gbaṣọ. Ìyálẹ́gbà ìwọ ń bẹ láyé lálàáfíà ò ń dàgbà nínú ọlá ńlá Olúwa nínú ọgbọ́n pẹ̀lú ìmọ̀. O síwín o ya wèrè ayé òtún fi ọ́ ṣèrànwọ́ ní pópó. Àdùnní gbogbo ìgbà kọ́ la ó máa ṣàròyé wọ́n ní kọ́pẹ́ wa kó máa pọ̀ ju béèrè wa lọ lolúwọ bá sọ fún wa àánú lórí gbà mo lówó mo léèyàn kankan ò rán rárá. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o ibi àánú báyé mi dé o àròjinlẹ̀ ni mo rò. Àdùnní àyájọ́ ọjọ́ òbí rẹ lè ní ọmọ ọlọ́pẹ́ ló jẹ́. Gbogbo ènìyàn ẹ bá mi kí ọ̀rẹ́ mi Yálẹ́gbà pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ wípé gbogbo ọjọ́ tó bá ti ń jí kó máa jí sínú ọlá ńlá Olúwa ni. Orí pọ́rọ̀ rẹ tọ́pẹ́ Àdùnní ijó ayọ̀ ló yọ̀rọ̀ rẹ. Ó yá nìṣó nílé yín ká kì ọ́ wọ́n ní ẹni mẹ̀yẹ là ń dá lọ́lá ẹni abíire là ń kì í re mo pé lọ́lá Àdùnní ó jẹ́ mí ní dànsáàkì. Ọmọdé ọjọ́ òun dàgbà rẹ o. Ọmọdé ọjọ́ òun dàgbà rẹ o. Orí jẹ́ òpẹ́ láyé. Kò sì bá wọn dálàgbà kò sì ní òun dálàgbà ń ní. Kò sì ní òun dálàgbà ń ní. Èèyàn náà ṣe ṣẹ́yìn ẹ̀ tí o lè wáyé ń bí. Ọlọ́mọ ìbèṣèbéṣe ọ̀lẹ ògbé alágbára ní bá wọn gbé bẹ. Ọlọ́mọ ìbèṣè sùúrù ọkọ ìlú bàǹtàbàǹtà ọmọ asákùn òbítíbitì ẹ̀yin lọmọ ojú pọ́n àjìyẹ ògún mariwo sáró ògún yírẹ̀. Àdùnní ọmọ Fọlá iyọ́ níyàn òkun ò lè rìn bẹ́ẹ̀ ni kò lè rà. Débí yìí bẹgbẹ́ ìmọ́lẹ̀ biribiri òkun àdínà ọmọ ya Fọlá iyọ́ adé olúkoto ọlọ́mọ èkí olúmọ̀ rìn tayọ bí ẹja èkí olúgbàjámọ̀ ọmọ olódó dẹ mo pé lọ́lá ìwọ lọ́mọ ìbèṣèbéṣe ọmọ orúnyìn ìbèpo yọnu. lọmọ òkè mẹ́sì àgbò ọmọ bajílàlá ẹ̀ṣọ́ ọmọ àfojújúmọ́ dára bí egbin. ẹ̀yin lọmọ ọ̀rọ̀ gbọ̀ǹdọ̀ tó dífá lórí ìrókò. Àdùnní a kì í lórí kí bàbá ká má ní tìyá. lọmọ lábẹ́ olúmọ ẹ pàdé ọláláké ará oko adágbá ogun ló lé bàbá wọn dábẹ́ olúmọ. wọlọmọ ẹgbà alíṣà bíi agbóǹgbò àkàlà níbi olúgbé fi wàhálà àwọn ọmọ ní jólúmọ. ẹgbà parapọ̀ ẹgbà fìmọ̀ ṣọ̀kan wọ́n pọ̀ lápọ̀ wọn dìlú ńlá ọmọ olúmọ abẹ lọ́rọ̀ ọmọ aláké mo ṣẹnu wúyẹwúyẹ. Lọ́lá Àdùnní mo ṣe máa bọ́ délé máa kì ọ́ ijó rẹ̀ la ṣì ń jó lọ́wọ́ a ṣì ń gbádùn ẹ. tẹbí tará ọ̀rẹ́ àtàwọn olólùfẹ́ rẹ nílé lóko wọ́n ní happy birthday to you ọba òkè onífẹ́ yìí ṣàṣemọ fún ọ. gbogbo pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́gbẹ́ akéwì òwúrọ̀ la wà tiwantiwa ní rédíò Lagos fiban Lagos chapter gbogbo iléeṣẹ́ Bond FM tó fi dórí Lagos television pátápátá wọ́n kọ lẹ́tà wọn sáàmì ìdùnnú wọ́n ní ká kí ọ fún ayẹyẹ ọjọ́ òbí rẹ wọ́n ní orí á lékún ayọ̀ rẹ̀ á pọ̀ sí i. wọ́n ní àyúnlá àyúnbọ̀ lọ́wọ́ yẹnu wọ́n ní àtẹ̀pẹ́ pẹ́pẹ́pẹ́ ní kí ẹsẹ̀ rẹ̀ ó tẹ́nà. wọ́n ní o ti ṣọdún èyí náà wọ́n ní kó o ṣe tẹ̀mí ìtọkọtọmọ nínú owó nínú ọlá ńlá nínú àìkú tí ń ṣe baálé ọrọ̀ láyé ń bí. wọ́n ní kó o ṣàmì o kó máa gbé tọ́ àdúrà mi. àánú mo rí gbà adé orí ọ̀gbìn. àánú mo rí gbà adé orí ọ̀gbìn. èmi jáde.
ṣe mímọ̀ ṣe adé orí ọ̀kìn. Kí má dẹ̀ ṣe mímọ̀ ṣe adé orí ọ̀kìn.